5 no code wa lele nkan ta fe wo ni automation pe ti nkan kan ba sele boya ati esin bi ti computer wa wa ati fe se pe ki nkan kan ma sele na leyin ti nkan ba sele o ya gbe igbese bayi automation ni a ma lu nkan ta npe ni Zapier lati fi se orisirisi automation tool lo wa power automate wa Zapier na to je kan wo te ba si zapier.com e sign up abi zo ma se fun yin ni bi 14 days lati le fi try e le fi mo ba se nlo tin ba di Zapier sin leyin ti mo ti sign up pelu email mi nkan ta ma se nbe ni a ma create zap kini nkan to nje zap oun ni pe a fe create bi flow yen se ma lo e won sin mo de zap o so fun mi pe trigger kini nkan to ma je ki nkan bere si ni sele abi oni a trigger is an event that starts your zap kini nkan te mi fe se e je nkoko salaye na ẹwo here table tati fi build database wa ẹwo database wa nsin ati ni database wa mo tutu wa fi awon colon kan kun mo fi email kun mo fi time kun so mo wa fe so pe nigba kugba ti enikan ninu awon osise wa to ba ti add new product ta sese ni sinu database wa ki zap ko send email si awon kan boya gbogbo customer wa bi pe ko so fun won pe ati ni oja bayi e mo pe a fe se nkan to ma automate be yen to fi je pe ko ni se pe nikan lo se ma joko ma o pe email a fe send e si gbogbo customer pe oja tuntun ti de nkan ti mo fe se niyan ma si Zapier and buy mo fe se pe kilo ma trigger ya table mi mo fe ko je trigger because e dey ni database wa wa pe ti nkan ba ti wonu e o ki nkan ba isele so you are being mo si mi buy sin mo ti wa se pe if nkan to ma trigger is here table then kini nkan to ma trigger yen ti new record ba wa iyen ni pe won fi nkan mi si mo tun le se pe boya new record wa o won change nkan ninu e mo le mu yen pe anytime anybody ba tun paro nkan be boya iyen se mistake igba to upload e tele o tun wa correct e ko tun send mail yen na si won so ka te se pe ti new record ba wole ni ko ma send mail si gbogbo awon kan mo ti mu new record ma se continue lati le lo here table yen o ma se pe ki n connect account mi mo zap e ma gbagbe pe ba se n se integration a ma lo copy api key wa ta ma fi sibe o ma bere lowo wa so sin o n bere account mi tori pe mi ti link todo mi mo mo choose pe here table account teyin o ba ti link e mo o ma ni ke fi api key yen sibe mo se continue o fe ni ki n choose base mi iyen ni pe ki ni database name mi class address yen oun la lo table mi class address na ni pe table ti a ti fe sise ninu e ni biba eri class address then table is class address leyin ti mo ti mu gbogbo yen o wa so fun mi pe nkan melo ni ko ma wo leekan na gbogbo yen o ti e ni wahala mo ti fi yen le mo ni ko continue sin ti mo se continue yen o ma lo test connection laarin here table pelu zap pe se ohun ti ri mo ni ko trigger o koko fe ba mi wo na ki n to sise lo repete bi boya ko ti e connect erin si o so fun pe we found it so o ti connect e mora won niyen mo wa se continue nkan ta ti koko se yen ni trigger iyen ni pe ti nkan kan bayi ba ti sele o bere ise ise wo wa ni ko wa se ohun la fe se nsin action alakoko ni trigger ipe boya trigger yen le je pe laraaro lo ma se nkan bayi laago meje trigger yen le je pe tenikan ba send the form lo se nkan bayi iyen ni trigger leyin ti trigger ba ti bere pe yes won ti ji mi dide pe mo fe sise action wa ni pe ise wo ni ma wa lo se ti won ba ti ji mi dide ise ta fe se nbi bayi ni pe ti data ba ti wonu here table ko send email si àwọn ibì kan pé àti ní ọjà so kí ni máa mú pé kó send email email wo la fẹ́ lò tó bá jẹ́ gmail yín lẹ̀ ń lò tó bá jẹ́ outlook yín lẹ̀ ń lò email tẹ bá ṣà ń lò bí ṣe yàn lẹ máa mú zap ní gbogbo connections púpọ̀ ẹ wò ń sìn over 5300 ni oríṣiríṣi àwọn app tẹ́lẹ̀ connect mọ́ ṣùgbọ́n sìn ẹ jẹ́ lò pé gmail mi ni mo fẹ́ ní kó lọ fi send mail sáwọn èèyàn mo ti mú gmail o ma ní kí ẹ sign in sínú gmail yín o wa n bèrè pé event wo ni kóun ṣe nínú gmail event yẹn ni pé send email mo ti mú send email bí mo ṣe mú send email o ma tún ní kí n continue o wa ní account wo ni mo fẹ́ fi send mail yẹn.
ma mu account email yin te fe lo leyin e oni kin continue mo tun continue o wa ni awon wo ni ko send email yen si mo click in say boya ti nibi kan na ti gbogbo data email address awon customer yin wa ibe le ma lo mu sugbon ninu e ti mo fi sapere ba kan wa wo column ti email wa ninu table mi pe boya ibe ni mo fe ma send e si sugbon to ba je pe yin ti ko won jo sibi kan ohun le ma mu mo ti mu pe to email ko bere pe se mo fe cc eyan se mo fe carbon copy eyan se mo fe blank copy eyan mi lo gbogbo yen oni pe email wo ni mo fe ko send e mo le ni ni repete boya info at company wa or sales at company wa la fe fi send e ma mu email to ma send e sita boya mo ti fe ko tun fi oruko eyan kan si bi pe ohun lo send e ma tun fi oruko eyan yen si ibo ni mo fe ka awon eyan reply si pe to ya won fe reply email yen ma tun fi si kini subject si mo fe lo mo le ko pe new arrivals n pe oja tutun ti de mo ti ko new arrival o wa nbere pe body kini n ti mo fe ko sinu mi o yen mo le se pe you can check a new kini nkan to je mo fe ko je pe oruko ton ba ko si bi type aso yen ati product idea ko ma ko te ninu email yen fun rara e lai je pe mi lo wo nbe so ti ba pada si zap eni ko so fun mi pe insert your data pe mi ko kon soro mo fe ko data wo ni ma wa wa sinu gbogbo data yen show all boya mo fe mu product id ton ba ko wole ko ko product id ki fi ko ma si kini mo tun fe mo fe type iru aso to je e ki mo ti consign gbogbo awon eleyi bi a placeholder fun kan ton ba nbe wole ni o you can check our new aqua product idea aqua ile na si in our stores today boya nkan ti mo kan fe ko niyan leyin ti mo ti kan yen tan mo ti se tan boya mo fe fi signatures si mo fe fi attachment mo fe se orisirisi nkan si e je fi attachment si kin fi picture aso ta se gbe wole yen wole nibi attachment ma wa wo all option ma wa bi ti image mi wa image file mi only mo ti gbe wole ti ba ti se tan be ti ba se continue ma test action mi ti o ba correct ti ba lo wo nu mail mi nsin a ti send email si be e ke mo ti test nsin to ba ti sise dada mo le publish e e je wo inu email mi nsin boya mail kan ti wole si bi se pe ko si nkan kan be o e mail yen ti wole nsin new arrival tin ba se nsin you can check our new e pe ko ko ntemi product id o code product id o de ko adre in our store today o de to fi attachment picture yen si ba se ni ma se automation yen a le lo wo si nipa zapier boya a fe ma se automation awon se